Orúkọ mi ni Olóyè Isiaka Ogunleye, alága ẹgbẹ́ ọdẹ ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé. Níbi ọdún díẹ̀ sẹ́yìn, èmi àtàbúrò bàbá mi kan, olóògbé Lateef Ọlátúnbọ̀sún, a lọ oko ní alẹ́ bí aago 11 alẹ́ gẹ́gẹ́ bí bàbá ọdẹ sọmọ ọdẹ. Mo ń tẹ̀lé wọn. Ìgbà tó rẹ̀ mi, mo ní bàbá ẹ jẹ́ mi ò dúró ní. Bàbá lọ díẹ̀, wọ́n ní wọn kàn gbọ́bọn wọn. Bá lọ bá wọn, kí lẹ́yìn ìbọn sí, wọ́n lè sùúrù ni. A bá ń wé sùúrù, a wé sùúrù títí àárẹ̀ sùúrù pé bá yàtọ̀ lójú ẹ̀, bóyá tòrò àárí ibi tá ti ń wá títí. A sá dìrí dé ìdí ìrókò kan. A sá rí pé ẹ̀jẹ̀ ẹran ti wà ní ẹ̀gbẹ́ ìdí ìrókò. A dẹ̀ máa wá ìrókò ìtẹ́lẹ̀ pé máa gba ẹran, ṣùgbọ́n ìrókò ìsúnmọ́ bàbá mi gangan torí mo lè rántí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé tó ìrókò yìí akọ àtabo ni wọ́n. Bí wọ́n bá ní gbólóhùn asọ̀, wọ́n máa ń wá sínú ìlú bá bàbá mi tí wọ́n bá wọn yanjú aáwọ̀ láàrin ara wọn. Àwa lọ adábúlé, a lọ fẹjọ́ sùn. Bàbá, nǹkan tí ìrókò yìí ṣe yìí, òun nìyí o. Wọ́n wá ní ká lọ bẹ̀ tó bá ti di ilẹ̀ mọ́, a rí ẹran tó bá ṣe pé òun ló gbé. Àwa lọ, a sá lọ bí látàárọ̀, a tún lọ rọ̀lẹ́, a tún lọ lálẹ́, a rí ẹran. Àwa padà lọ sọ fún wọn. Àwọn náà wá tẹ̀lé wa lọ́jọ́ kejì pé ìwọ ìrókò yìí kò yẹ kó gbẹran àwọn ọmọ mi lẹ̀, sọ ma pé kò dáa báyìí. Tó gbé lẹ̀ kó bá tó dọ̀la o. Ọ̀la tún la rí ẹran. Bàbá wa bínú pé dà, àwọn ó sì fi ọdẹ hàn. Bàbá mi dẹ̀ jẹ́ tí ń ṣiṣẹ́ ayùn inú kòtò tá máa ń là ń jọ. Wọ́n bá lọ kó ẹ̀rọ kíní ayùn. Wọ́n bá ní ká máa fi gégi. Wọ́n gégi, igi géjá, igi òwò. Igi yóò wó. Wọ́n wá ní ẹnìkan kan máa yẹsẹ̀ o, ẹni bá ti yẹsẹ̀, ibi tó bá lọ ní igi yóò wó sí o. Lẹ́yìn bí ọgbọ̀n ìṣẹ́jú, igi bá atẹ́gùn bẹ̀rẹ̀ sí fẹ́, igi bá wó gbìm, tí igi wó lulẹ̀ báyìí. Orúkọ méjì wọ́n á jáde. Pẹ́pẹ́yẹ náà ó jáde. Ẹyẹlé ò tí ẹ níye. Wọ́n fòfò ìkan sáré ó di inú abà. Bí tó ti ń lọ inú abà, ó pàdé àbúrò bàbá wa kan, ìyẹn náà ti kú nísìnyí obìnrin. Ó kọjá lára rẹ̀ pé ẹ mẹ́ran ààrẹ ran mọ́. A sá rí pé ìyá kan dúró kalẹ̀ lójú kan náà. Ìyá fàlì ojú kan náà, ìyá máa dúró sí ẹran yìí. Mo lá lọ. A pè bàbá wa jáde nínú ibi tí wọ́n wà pé kí ló dé tí sọ̀rọ̀ ẹran. Ìyá sáà ń wó bọ̀. Ọwọ́ tí wọ́n fi gbá ìyá láyà báyìí, fòkì ní orúkọ tún jáde. Wọ́n bá gbàdì òdinú abà. Àwọn aláàdì ló pa nínú mọ́ṣáláṣí. Wọ́n sì wá pa, wọ́n á pa àtàwọn pẹ́pẹ́yẹ, wọ́n á kó wọn padà sí ìdí igi ìrókò. Ìdí igi ìrókò ni wọ́n ti wá ṣètò ẹ̀ tí wọ́n sun wọ́n, tí wọ́n gbé dáná ń bẹ̀. Wọ́n kẹ́mu jọ ń bẹ̀ àwọn àgbààgbà. Wọ́n ṣàjẹ ẹran. Wọ́n jẹ àwa tá kéékèèké, àwa ara ń wọ̀n lókèrè pé àwọn ìyàwó tí ẹ bá ká wọn wà ká tẹ̀lé wọn lọ mọ́ pé kí èèyàn má jẹun tí ó pa. But gbogbo àwọn tó jẹ ẹran ọjọ́ náà kò sẹ́ni tí nǹkan kan ṣe nínú wọn. Ó wá tó bí ọ̀sẹ̀ méjì, èyí abo ìrókò yẹn tó rà kọ́ni tí yẹn ló wá sọ wá fẹjọ́ sọ fún dáàdì wa pé ìwà tí wọ́n hù ọ̀dà, wọ́n ti lé ọkọ òun ní ilé òun náà ó sì kúrò ládùúgbò wọn ní ọ̀dà. Ọlọ́run ó sìn ọ́ o. Ó wá tó bí oṣù kan sígbà náà, àwa ń ká kòkó nínú oko. Ọ̀nà kan wà láti sàmì sí ọ̀nà jọ̀hún tí wọ́n ń gbà lọ báre. Àwa sì kájà lóko. Àbí bá rí táwọn ajá bẹ̀rẹ̀ sí ní gbogbo táwọn ajá òjò lọ. Ìgbà tí mo wá sáré lọ pé kí làwọn ajá yẹn ń gbó. Àwa rí pé obìnrin ni ìyá ẹ̀ tó pupa tó ru igbá arú tó ń bọ̀. Táwọn ajá wọn fẹ́ fà lásọ ya. Mo wá sáré pé fà àwọn ajá wọn jáde padà. Ó wá kọjá lọ. Dáàdì mi wá ní kí ló ṣẹlẹ̀. Mo wá ní ẹ wá wo ìyá tó ń lọ yìí. Èmi ò rí ìyá yìí ládùúgbò wọn ni pé ìyàwó kejì ìrókò tí ó gba ìṣòro bàbá àbúrò àwọn alẹ́ ẹjọ́ ni. Òun nìyẹn pé ó ti kókó pé ọ̀nà ibi tó kó lọ pé ń lọ sí ọjà Báre láti lọ tajà ni. Mo wá béèrè lọ bàbá pé bàbá ibo ló ti rówó tí ó fi fẹ́ máa tajà àti pé ta ni ó tajà fún wọn ní síbí. Mo rí pé bí èèyàn náà lòun náà ti rí pé ìgbà tó bá dé ó bá fi dọ́jà tí mò ń wò bí tí mo ní mo rí irun lára rẹ̀ kọ̀ọ̀kan pé kò ní sí ń bẹ̀ mọ́ pé tó bá ipá àti kúrò lóko a rí pé yóò padà bá wa ní ìsìn títí táwa fi kúrò lóko ńjọ́ náà. Àṣà rí pé ó padà wá mọ́. Àfẹ́kọ̀ọ́ kan tá a bá gbọ́ pé wọ́n fẹ́ fọnà ní abúlé táwọn ajá máa gbófo gbogbo wọn ni ó ti wá fọnà nù. Ìgbà tí ò ti rí ọkọ rẹ̀ mọ́, gbọ́ pé òun náà kókó ní àdúgbò. Bó ṣe jẹ́.